ọdún rẹ̀ ló pé o, ọdún rẹ̀ ló pé o, Reverend Mother in Israel, Prophetess Bọ́sẹ̀dé o, ọdún rẹ̀ ló pé o. Reverend Mother in Israel, Prophetess Bọ́sẹ̀dé o, ọdún rẹ̀ ló pé o. Kó o ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ayé, ọdún rẹ̀ ló pé o. Ẹ̀rí ibodè a máa dúpẹ́ oore o, ọdún rẹ̀ ló pé o. Ọmọlọ́lá mo tún gbé kéré ọ̀hún dé o. Ẹgbẹ́ ọmọ wọlé ọmọ rọra. Torí Reverend Mother in Israel, Prophetess Bọ́sẹ̀dé, Bọ́sẹ̀dé Ọláwùmí aya Ògúnṣeyẹ. Ní ṣọjọ́ ìbílò ní kórìjọ pẹ́ láyé. Gbogbo ọjọ́ kẹrìnlélógún nínú oṣù kẹfà. Mọ́nà lọ́jọ́ tàbí màmá abiyamọ sínú ayé mi. Ní tó mọ́ lọ o. Ẹgẹ́ bèbà fọ́bà tó dá ọ sílẹ̀ ayé o. Mọ́ ní mi ò mọ̀ mọ̀ dájú òun jẹ́ o. Àwọn ọmọ rẹ̀ ló rán mi ní iṣẹ́ o. Wọ́n ní Ọmọlọ́lá, wọ́n bá wa kí ìyá olóríire tí ń ṣọjọ́ bí lónìí. Wọ́n ní kórìjọ pẹ́ láyé. Wọ́n ní kórìjọ pẹ́ bí olúpẹ́pẹ́ ti ń pẹ́. Wọ́n ní àdẹ̀pẹ́ sálẹ̀ sẹ́ńtẹ̀ náà. Àdẹ̀pẹ́ sálẹ̀ sẹ́ńtẹ̀ náà kò tẹ̀lé ìpẹ́ nílé ayé mi. Wọ́n ní kò sí bó ti pẹ́ láyé o. Òní báwọn ọmọ sáré ọmọ. Òní dòkú òjijì láṣẹ àdáni wáyé. Màmá mi ṣóun gbọ́ dídùn ohun ẹnu tèmi. Ọdọọdún là ń rọ́rọ́ gbó. Ọdọọdún là ń ráwùsá. Ọdọọdún là ń rọ́hùn bí lórí àtẹ. Ọdọọdún ló mọ̀ bí láṣẹ àdáni wáyé. Wọ́n ní ọmọ rẹ̀ wòlíì Ẹ̀ríyínká Glow ló ní Ọmọlọ́lá. Bá mi kí abiyamọ fọjá gbọ́rọ̀ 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 gbọ́rọ̀. Rabi Ṣeun Solomon ó ní Ọmọlọ́lá. Máa bá mi kí èjìká tí ó jẹ́ káṣọ ó bọ́. Ọmọ rẹ̀ Mrs. Ayọ̀bámi tó ní mọ̀ kí ọ ní gbèjè. Gbèjè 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 gbèjọ. Pé òkú oríire lóde tó ní o. Gbogbo ọmọ Success Gate CNS Christ Church, the headquarters. Wọ́n ní kí n máa kí Reverend Mother in Israel, Prophetess Bọ́sẹ̀dé. Bọ́sẹ̀dé Ọláwùmí Ògúnṣeyẹ. Abiyamọ fọjá gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Abiyamọ tó mọ yáyìn ọmọ. Àwọn ọmọ rẹ̀ ní Ọmọlọ́lá o. Mọ́nímọ́ní kọjá rínrínní. Ó ní Ọmọlọ́lá mo mọ màmá mi délé bàbá tó bí lọ́mọ gangan. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ o. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ Àwùjalẹ̀. Ilé ọmọ wọn lóde Rẹ́mọ. Ọmọ láyé òde láfọ̀ṣẹ́ ni ọ́. Ọmọ lùkù ráyè. Ọmọ sákèké lọ́nà ẹ̀rì nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ akẹgbòjoyè. Ọmọ mẹ́mú kó mú kówó rògbòdò nílé àwọn bàbá tẹ̀yìn. Ọmọ ẹlẹ́fọ̀ọ́ ọ̀nà ẹ̀rì. Ọmọ àkàràkùtà kó lórí mákèémọ́ nílé àwọn bàbá tirẹ̀. Epo mójú ọbẹ̀ ẹ̀sùn ọmọ ọmọlẹ́sẹ̀ bí òyìnbó. Ìwọ lọmọ olórúkọ méjì àmútọ̀run wá. Dàdà ọ̀gbẹ̀gùn aládé orí olówó ẹyọ. Ajíwájíwá ìlẹ̀kẹ̀. Ìwọ náà ní Àjàyí Ògìdì Olú.